ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. ọlọ́jọ́ ìbí òní wájọ́ ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. mo tún ti gbòòrìn mi dé akọ̀fẹ́ olórin àgbọ̀mújọjọ àròyé níṣẹ́ ìbáàkà ológunró lónìí ìgbé kíké ọpọlọ tọ́lọ́mbù kó wá ọpọlọ tọ́lọ́mbù kó wá ọrùn wọn wọ́n ṣàní tèmi gbé tí n bá fẹ́ kọrin fáyé n ó mú bẹ̀rù mi gírí máa kọ sílẹ̀ ìwé akún máa kọ sílẹ̀ ìwé akún ìlú ni ó wá bá mi sọ́dọ̀rin ilé ọlọ́jọ́ ìbí yá ó ti yá ilé ọlọ́jọ́ ìbí yá Wàsíù Adébóyè ìjọlé lọ́dún. ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. ọjọ́ kẹsàn-án oṣù kẹrin 9th of April ìsọjọ́ lásán ọjọ́ tó láàmì ní màmá ọlọ́jọ́ ìbí òní ní ẹbí dókítà aṣọ́kó ti yá ó yá nílé bọ́rú ìyá ọmọ òní tó fẹ́ wí àyàfi kó gbàgbà mú kò pẹ́ lágbóhùn ọmọ tuntun jòjòló kò pẹ́ lágbóhùn ọmọ tuntun aráyé bá wa dúpẹ́ ọmọ ọjọ́ yẹn ti dàgbà ó ti padà di bàbá ọlọ́jọ́ ìbí òní wájọ́ ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. Wàsíù Adébóyè ìjọ wájọ́ congratulation tó lé lọ́dún. ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. ìgbà ọdún tó bá lò láàyè ọdún kan ni ó sì máa jẹ́. ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. congratulation tó lé lọ́dún ẹ̀mí ẹ̀ aṣọ ọ̀pọ̀dún láyé. ọlọ́jọ́ ìbí òní wájọ́ congratulation tó lé lọ́dún. ó yá mo fẹ́ kí ẹ délé ọlọ́jọ́ ìbí máa gbọ́ mi ìwọ ní Jẹ̀bú alárẹ̀ ọmọ èrè níwà níyẹn o ẹkùn owó ọgbó ìgbára rí ìbálòmẹ́kùn ọgbó rẹ̀ mọ́ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀yọ̀ máa yọ̀ mí mọ́ o mo ti ń ṣe mi ò lè pa mí ọmọ mo rẹ̀ ẹyẹ mi ò roko mo roko tán ẹyẹ ti tún fò ọmọ awúre fàṣẹ banu àní tóyìnbó nílé òyìnbó wọn ò ló ṣà bẹ́ẹ̀ lóyìnbó lẹ́kùn o ọmọ kùkù tẹ́ ò ṣe mi o ẹni mi kùkù tẹ́ o ara ẹ̀ lómi ṣe ń gbọ́ mi ẹ̀yin lọ́mọ adúrúmọdé adúrúmọ̀ṣù pẹ́ di ẹ̀jẹ̀ dúdú Ìjẹ̀bú owó ni pupa Ìjẹ̀bú owó ni ikọ́ Ìjẹ̀bú owó ni ìtọ̀ Ìjẹ̀bú owó ni ọmọ onígbò mọ́dé nìyẹn ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀ ọmọ onígbò kan tó jẹ́ pé àjòjì ò gbọ́dọ̀ bá wọn débẹ̀ o àjòjì tó bá wọ gbòòrò irú wọn adẹni ẹbọra ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó dọ́là ó tó dé ọlọ́jọ́ ìbí tó bá ń gbọ́ mi ọmọ rẹ ló ń kí ọ Muhammadu ọmọ rẹ ọmọ gidi Muhammadu ọmọ rẹ lóní kí dáàdì ó pẹ́ láyé happy birthday to you ìyẹn fọkọ Ganiyatu many happy returns kẹ́mi ogun láyé àkọ́fẹ́.